ń lọ lé lọ sùn. Adélé láyọ̀. Adélé láyọ̀. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Kò jẹ́ ká mẹ́ni tó kọ́lé. Kò jẹ́ ká mẹ́ni tó kọ́lé. Bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Ó dàárọ̀. Ọrùn rẹ̀ láti. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Ó lọ fà wẹ̀ kò tó àlè o. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Ẹ bá parí òwe yẹn. Mo ń lọ lé lọ sùn. Ó dàárọ̀. Ó dàárọ̀. Bọ́ọ̀lẹ̀. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Jẹ́ ká mọ ẹni tí ó sùn orí ẹni. Kò jẹ́ ká mọ ẹni tó sùn orí ẹni. Mo ń lọ lé lọ sùn. Ṣé ẹ bẹ́ẹ̀ lọ sùn? Bẹ́ẹ̀ lọ lé lọ ni ó ń fún mi nìyẹn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Kò ń sùn ta ni. Kò ń sùn ta ni. Yes ma. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Mo lọ lé lọ sùn bí ọ̀rẹ́ ní ròmásù bí ilé ẹlẹ́ ọmọ. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Ẹni yẹn fẹ́ lọ lé lọ sùn. Ẹni yẹn dágbére fóun fẹ́ lọ sùn. Ẹni pé ó dàárọ̀ nìyẹn. Ó dàárọ̀ nìyẹn. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Ilẹ̀ ti ṣú ni. Ilẹ̀ ti ṣú ni. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Àlejò máa lọ lé ẹ̀yìn. Kálejò máa lọ lé òní. Kásọ̀sà. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Ó fẹ́ lọ sinmi ni ó ti rẹ̀ láti ibi iṣẹ́ látàárọ̀. Látàárọ̀. Ó sọ pé ó fẹ́ lọ sùn. Ta lẹni náà? Àmọ́. Jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Orúnkún ni. Orúnkún ni. Yes ma. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Kò jẹ́ ká mọ ẹni tó ìwọ̀n tíjà ká mẹ́ni tó ń sun búkà. Kò jẹ́ ká mẹ́ni tó ń sun búkà. Ìyẹn tí ẹ dá. Yes ma. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Ó lọ lé lọ sùn. Rárá. Fúnkẹ́. Òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Orúnkún ni. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. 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 Ẹ bá parí òwe yẹn. Mo ń lọ lé lọ sùn. Mo fẹ́ lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Kò jẹ́ kí a mọ ẹni tó ń sùn ta. Kò jẹ́ ká mẹ́ni tó sùn ta. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ. Why are you running? Why are you running? Kásán. Ẹ kásán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn. O lè sọ bá ṣe yẹ sí. Mo ń lọ lé lọ sùn. O mọ̀. Ẹ jẹ́ bá parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Mo ń lọ lé lọ sùn.
kí ló ṣe ẹ́. pé mò ń lọ tí o bá ẹ bá mi wọ ọmọ yẹn kí ló ṣe. Adéwálé ló ń di sọ̀fẹ̀. mi láì dé o. just say something. mi láì dé. mo ń lọ lé lọ sùn. Òye mi. Èèyàn ọmọ wa náà lè jẹ nǹkan wà lédè ìdìdì báyìí. God have mercy upon us. Ọ̀dà ẹ tún bá wa parí òwe yìí. Mo ń lọ lé lọ sùn. Kí ni ìparí ẹ̀? Mo ń lọ lé lọ sùn. Ẹ kọ́kọ́ bá subscribe sí Bembeyeke Comedy náà. Ẹ tẹ notification bell yẹn option all. Ẹ wá share ẹ fẹ́lòmíì. Ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke Comedy yàtọ̀. Mo ń lọ lé lọ sùn. Kò jẹ́ ká mẹni tó ń sun àárín ọ̀dẹ̀. Mo ń lọ lé lọ sùn. Kò jẹ́ ká mẹni tó ń sun àárín ọ̀dẹ̀. Ọ̀dẹ̀ passage nínú ilé. Ṣé àwọn pé kì í ṣe ibi tó fararọ. Láyé àtijọ́ àwọn àárín ọ̀dẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀ tóbi ńgbà míì. Ó jẹ́ ibi tí pé kì í ṣe ibi tó wà fún kéèyàn ó sùn sí. Inú ilé ló máa ń dára pé kéèyàn ó sùn sí. Tó bá sọ wípé mo ń lọ lé lọ sùn kò jẹ́ ká mẹni tó sùn àárín ọ̀dẹ̀. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á sọ àwọn ọ̀rọ̀ míì láti sọ̀rọ̀ bo nǹkan mọ́lẹ̀ tàbí láti fi nǹkan kan bojú. Àwọn tó ń ṣe ìwà kan láti fi àwọn nǹkan kan bojú òun ni wọ́n ń lo irú òwe yẹn pé ẹ wo mo ń lọ lé lọ sùn kò jẹ́ ká kú mẹni tó ń sùn àárín ọ̀dẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Ẹ subscribe sí ẹ share fẹ́lòmíì. Ẹ wò á nílò àtìlẹ́yìn support yín kẹ́ ẹ máa ṣàtìlẹ́yìn fún ìkànnì yìí. Àwọn táwa ń bá pàdé ẹ jẹ́ ká máa wú wọn lórí ní gbogbo ìgbà nígbà gbogbo. Ìpolongo ọjà yín náà sì ṣe pàtàkì ṣe kókó. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó dìgbà kan náà. Ẹ share lóní Bembeyeke.